Bobby ní sọjọ́ bí lónìí o. Bàbá mi ọkọ mi olówó orí mi ní Abíọ́lá Adésínà. Ọdọọdún ní sápẹ́rù wẹ́kọ̀rí jẹ́ ọ̀fẹ́ bí mo pẹ́ sí pẹ́. Ọdọọdún lérò wá bá ọjà rẹ̀. Ọdún òní dún péré fún wọn máa wọ tó wọ̀ ní bọ́dún bá ti ń dún kórí jẹ́ ọmọ bọ́dúndún. Àní tí ń bá wáyé nígbà ẹgbẹ́je, ẹ̀dún tí ń bá wáyé nígbà ẹgbẹ́fà, ọmọ olómù bàbá wa ni ó tún wá bí. Adébọ́bí ọ̀ọ́ni kú ní wèrèwé ọmọ bẹ ọbẹ̀ níbẹ̀ sùn ìran tẹ́lẹsẹ̀ wá sí ibẹ̀ náà. Ẹni bá wá pín ọkùn kékeré ńkọ́, ẹni bá ti pín ọkùn kékeré, Elédùà ó bá wa bẹ́ wọn sọnù bí èpo sùn ní bọ́dún bá ti ń dókòrí yìí ọmọ àgbọ́dúndún. Ìwàláyé rẹ̀ làǹfààní fún wa. Adébọ́bí ọ̀ọ́ni kú ní ìsín. Olódùmarè ó jẹ́ ọ̀pẹ́ bí mo pẹ́ tí pẹ́ ńlẹ̀. Ọmọ olómù apẹ ẹran ọmọ lọ́rọ̀ alágbogbo jẹ́ àtìgbà mo ṣe dáná tó mú. Ọmọ mo ní bẹ́ẹ̀ wúbẹ́ dúdú bá sọnù lómù ńjọ́ ọjọ́ sí. Ẹ má wú ẹ fi lọ yìí. Bàbá ta ní sẹ́gbẹ́ gbẹ́rán báwo tán ká bọ̀ lọ́jọ́. Tó bá sọnù lómù ńjọ́ ọjọ́ sí. Ẹ má wú ẹ mú lọ yìí. Bàbá ta ní sẹ́gbẹ́ gbẹ́rán. Mo ní bó bá jáde ẹ òkòkò. Ló bá sọnù lómù ńlé bàbá ẹ̀yìn. Ẹ má wú ẹ mú lọ Adébọ́bí rárá. Bàbá ta ní sẹ́gbẹ́ gbẹ́yẹ. Àmọ́ tó bá jọmọ ọmọbìnrin kan gbogbo ló ń wá dé. Tó bá ti jẹ́ sí nǹkan gbogbo ló bá sọnù lómù. Mo ní ẹnu ẹ lè mú lọ yìí. Torẹ́ yìí lọ máa ọgbọ́n ńlá yomi tó rú ẹsẹ̀. Èwú yẹn ti dómù ojú ọ̀tún. Àṣẹ̀ṣẹ̀gún yẹn ti dómù ojú ọ̀tún bá ń tẹ́. Níbi wọ́n gbé bí lọ́mọ ní ọmọ ọba lọ́yọ̀ọ́ lé. Níbi wọ́n gbé bí lọ́mọ nílé ọmọ kúlódò àrùn bí ọmọ kúlódò àrẹ̀sà. Ọmọ kúlódò tó ti borí ilé wọn máa tó kú.